Ekiti o opo meta oke ilu le iba mi lekiti oko joko le omo yan ikomo re oko joko le omo sun ikumo re oko mo wegele bi elegire o aye mo debe o ẹyin temi ẹ ku dede iwoyi o ẹ de ku bi oju ọjọ se ri o mo ki yin ni gbogbo bi te wa leni e kaaro e kaasan e kaale eni adara fun gbogbo wa o in okun in ora o mo de fi towotowo mo ki fi gbogbo eyin iya ati baba ati awon egbon mi gbogbo yin patapata ni mo ki o mo de tun ki awon omo ati awon aburo mi lori eto wa leto ekiti leni a fi ope fun olorun oba olojo oni oba to da aye ati orun alagbada ina alawo tele oba keje mi ni oba ke igiyan ekiti ke jobe isapa ope lo gige re o ni folodumore o mo dupe fun o baba wipe o tun mu wa mo ojo eni po pa wa mo olorun alagbara gbogbo oju to ma wo mi leni ma ye koju won fo eti to ma gbo mi ma ye keti won di emi na ti mu nsoro ma ye kin si oro so o ki ale ma fi ope foruko re ni ikeyin ni oruko olodumore la gbadura amen eyin temi oruko mi o yi pada o ayaba taiwo adebayo omo ekiti kete o loruko temi o emi ejire o rila ki oba omo omo ta se bi emi elegire amura igberaga ko ase olodumore nitori mo ya sile alakisa mo so alakisa mo so do ni gba aso emi lomo edun sere ori igi oto lele omo oloke meji takotabo omo ajo lagun oye omo arin gboro mo ya sile oni kaka fule abare emi la mo tu ya bara sile olowo ori mi o omo oloro abeje omo amuda sile fogo enu pani lona oke palo lawe omo alawe ko tori wiwe ko ma ku roso ija kan wi kan na ija na ija kan bo mi alura e se mo dupe tori tin ba tin ki ori kimi yen inu mi ma ndo ori mi ma nwu ni e kaabo sori ikoni eto lede ekiti le kan si lori eto wa a ma nso ede wa o ede ekiti ati yoruba wa ni ekiti ohun la ma nso lori eto wa tori a ki se omo oyibo o o sese ko oyibo bo si le kokko o amo ko si nkan ti a fe se si yen eyin temi a ma n gbe asa ti ise wa laruge lori eto wa ni ki to ma te si waju si o dupe lowo gbogbo yin fun ifowosowopo mi eyin ololufe mi patapata fun iranlowo ati atileyin yin todi ti o ba si eyin ko si emi o e se mo dupe o eyin te de kokko ma ri mi ni igba kokko e jowo o e darapo mo wa o ke subscribe fun wa ke de ma ba wa share eto wa ke ma ba wa like e olorun a se to da ninu ise yin o owo ni oni kan isale apo leni mo fe so oro nipa awon oro ti mo n ba bo leyin tele awon ti oloyibo a so pe clarifications ti mo tin se bo leyin tele ikan lara eni mo fe se clarification le ni si mi ti pari e se mo wi pe mo so fun yin pe ninu osu yen pe o po ti ma se pelu gbogbo e bo se sele ati nkan to sele si ololufe wa kan lenu gometa ko je kin ti raye wa se oro yen amo mo ma so nisin to ba de lele to ku ma tun fi pamo di jo ojo miran won ni o Ekita kubo kubo la efo ju oju afo efo to ese le mi da sile bon se powe lekiti nini ko ba dabi owe o iyan agbagba ki dari gi mi se ri ale ti leba ti mo fi nse eto yi amo ko le je ki omi ko lo soke dada e gba be le nini se ri oro ti mo fe so leri oro olori wa Naomi te nwo yi na ni o le te tun wo yi ati kabiyesi wa yi awon kan ni wipe ki fi kabiyesi sile ki ma soro kabiyesi emi o le se ki ma soro kabiyesi ni tete mi o tori kabiyesi oba gbogbo wa ni o oni risa oba gbogbo le yoruba ni
awon olori re to de ni pe mo nsoro won ki ma soro won mi se asoro awon olori won bayi amo to ba ti ni oro to je mo oro olori dokita Naomi nipa awon olori oba onirisa yi emi a soro ti n ba mo nibe amo ni si ko ti si nkan ti mo ti fe so nipa e kan si ma jo lo tori olori Naomi o ti so asotele lo si nsele lo ko je wi pe ona to gba amo mi ni kan so lori iyen le ni mo se padabo awon kan ti ma nsoro yi won mu enu kuro ninu oro yen wi pe olori Naomi oun funra ara e lo wa si afin lodo onirisa wi pe olorun lo ran oun si onirisa wi pe ko oun lo fi se ade ori wi pe o de ti wa fowo ara e ku kerun be pe se olorun yen na lo tun ni ko kerun kuro nbe sheri mo ma so wi pe ona olorun o yato si ti eniyan ateyin te so wi pe prophetess ni ki ko ye ko fe oba iyen ko ti eni sheri ona olorun se o yato si ti eniyan olori Naomi ibo lo ti so be eyin te so wi pe olori Naomi po so wi pe Olorun lo ran ohun si baba yen pe ohun lo ma je ade ori hun nibo ni olori Naomi ti so be te ni pe ohun fun ara e lo gbe ara e lo si afẹ mo de fi han yin lara awon aworan to wa ni bi akoko ti olori Naomi ati ebi re to kokoko ma lo si afẹ ka onirisa lele onirisa lo de ranse si awon ebi yen pe won fe ri won ko to di wi pe oro igbeyawo sele mo de ri wi pe baba ti ri olori Naomi ni awon ibi kan o dabi pe iya wa esabodun gba e na o tun daruko ibe mo de ti se eto lori eto mi iri bi baba se ranse si olori Naomi ni igba yen bi won se kokko lo ni igba kokko bi won se ri amo iyen o ti koja mo ro pe awon mi awon eyan kan o ti mo mi ni igba yen ton se tun wa ri eto mi nisin iwo to n pariwo pe olori Naomi so wipe olorun lo ran un lo si afẹ ogaga nibo lo ti so se wa mo wa mu eri ibi to ti so se wa mu sita ko mu eri bayi lo ti so ko mu sita ati wipe ti olori Naomi ba te wa so be baba onirisa mo funwo le fori ade o oba ko mo tito igaye re mo se bare o mo wo le fun o baba kabiyesi onirisa funra ara re nigba yen awon na soro wipe olorun ti ba won soro wipe ayan fe won lele pe ka won ko enu fe si baba so gbogbo wa la de ri ibi ti baba ti so ni igba yen to eni keni to ba fe ba mi jiyan e a lo wa video yen ni ibi ti baba ti soro yen ni igba yen wipe olorun lo ran Olorun ti so fun ohun wipe eni to ohun ma fi saya niyi se igba ti olori Naomi te lo so te le mu ibi to ti so sita e lo paro abi pe prophetess oniro ni ejo se wa fe so fun mi wipe kabiyesi wa onirisa na se baba se fe so fun mi pe baba na paro ni tori mo mo pe mo gbo lenu baba ni tite mi pe baba so be amo ko si ibi ti olori Naomi ti duro si to ti so be wipe Olorun lo ran un si baba po lo ma fi saya e jawo ninu awon oro te e ba mo ke jawo ke oro te e ba mo mo ti se mo de ma mu link bi ti mo ti se eto yen pe ni igba ti olori Naomi to ti wa ma mu link yen la kokko to kokko lo si afin igaga ma tun mu sori link eto yi eyin te ti ri tele e tun ri iyen ikini ikeji tori oro ti mo fe so po mbeji pe ni mo fe so leni ikeji ni wipe iwo to so wipe olori Naomi wipe o wa gi itelo pe ite o gilo pe ile afin onirisa ogaga oba adeyeye nitan pe ki se ile e pe se lo wa gi ite yen lo pe ki ibe o ki se aye ta lo so fun e wipe o gi itelo pe ibe o ki se aye mo fe fi yi eleni wipe olori Naomi kin se pe o gi itelo rara o gba iteni olori Naomi wa o wa gba iteyen se o ti gbagbe oruko omo olori Naomi ni adegbite loruko omo oba onirisa ati omo oba
dokita olori Naomi adegbite wa loruko e baba funra ara e ke pe laye o baba mo wole fori ade ade ape lori bata ape lese ha ase ape lenu baba funra ara e oun lo so omo ara e to so tade ni kawo ni tade ni kawo adere mi adeso igi adegbite ni baba pe omo yen nitori na olori Naomi ko ji ori ite rara o wa gba ite ni o de ti gba ite yen o ti gba fun omo re ko de si kankan to ma se omo won lagbara olorun eledumo re omo yen a diru a digba gbogbo ileri oluwa laye ni ninu aye re ti olorun ti se ileri fun pe o ma de o lo ma de eni to ba ni ko ni de oko eyin e lo ma de mi o ti e kin sepe rara mi fe sepe lori eto mi o amo gbogbo e lo ma de patapata gbogbo aye ti olorun to ko fun adegbite omo ni risa omo ogunwusi o ma de be lagbara olodumare e wo olori Naomi ti gba ite yen o ko si eni to de le si ni idi ni ile ni ile oni risa ko si eni to le si ni idi ni ile ogunwusi o ko si eni kokan to le ni ko ma de ibe to ba fe debe leni a debe amo olori Naomi ko n fi agidi se nkan to ba ni igba to je bi ko ye kan se nkan fun ta de ni kawo ni a ni ile a debe o ti gba iteyen o ti gba o de ti gba o ti ri bi joko nibe o eyin te so wipe won gba pada ni ile ife mo e ko le wa si ile ife mo iro nla iro patapata ni ti olori Naomi to ba se tan leni lati gbe tade ni kawo wa si ile ife awon ara ife won ni so wipe won ofe nitori tomode tagba ile ife lo ni ife olori Naomi dara dara gbogbo omode ati agba ni ile ife patapata ni aimoye omo ile ife to wa lara awon salet washer mi to je wipe won ma ma pe mi won ma ma bere e won ma ma gbadura fun won ma ma se gbogbo e opolopo omo ile ife lo wa lara awon olori Naomi team ke je ti so fun yin so gbogbo won papata lo ni ife olori Naomi ko si eni kokan to le so pe bawo ni ti e se je ni ile ni afin ile ife leni o ma de ibe nitori adegbite ni omo e olori Naomi o de ti gba ite ko de si kan to ma se olori Naomi ati omo re adegbite tade ni kawo e mo de dupe lowo eyin temi o to e pe mi ni enijo meta yi te ni ki ma ba yin gise fun won pe kan se itoju tade ni kawo daada eyin na mo pe iya olori ko fi tade ni kawo se le rara tori be na ni o lo je kan mo ma bu ni igba yen pe ta eya olori lele leyin tade ni kawo kinikan won se gba omo odo won se kinikan oju oloju ko dabi oju ara eni iya olori ko fi tade ni kawo sere rara o nitori na ke fokan yin bale ko si kan to ma se lagbara olorun won se itoju re dara dara oni mo ni ki so fun yin eyin temi e ma gbagbe o ke ba wa pe eto wa o kede ba wa like e o awon ja wa ta ta de manta ani link e si ori eto wa ma tun fi awon link e na si ori eto yi e jowo eyin temi e ba mi click e ba mi wo je ki to di pari eto yi na ma gbe ipolowo oja wa si e se mo dupe o ire la ma bara wa se o oro mi ko ju bayi lo o emi o ni keni to ba fe fun mi lesi ko ma fun mi lesi o amo mi ni dani kan da eni to ba ti fun mi lesi ni ote yi mi ni dani kan da lohun tori mo ni awon eyan leyin mi tori eyan le mi laso mi ti mo fi n bora mo de ni awon eyan leyin mi ti won ma so wopo bayi pelu mi lati da enikeni to ba ti fun mi lesi ti o se temi lori video ti mo se yi e se eyin temi mo de ti mu si opin o mo ti lo si le olowo ori mi lekiti o ire o ade aje kan ra o iyokun o aye ire aye ire o nbo lodo mi o iwo nko be ni o eyin temi aye ire o nbo lodo gbogbo wa o ha eyi lo je ki fe so fun yin le ni ki gbe si yin loju ki gbe si yin leti JBM fashion awon lo nse bebe o won ta orisirisi aso igbalode aso amurode aso ta le fi lo si ode ariya isomo loruko ni igbe iyawo ni ile ijosin ni ta ba tun fe lo si awon ibi ise wa awon aso yi o se dede lara ti a le mu lo si ode ariya oloyin ba so wipe o wa fitted ko si
ẹnikẹ́ni tó wọ aṣọ yìí tí ò bá lára mu o, oríri irú ìwọ̀n ló wà ń bẹ̀, ìwọ̀n ńlá ni, ìwọ̀n kékeré ni. Àwọn irú eléyìí báyìí, a lè fi lọ sí ilé ìjọsìn, a lè fi lọ sí òde àríyá, a lè fi lọ sí àwùjọ ráńpẹ́ pẹ̀lú àwọn ènìyàn ẹbí, ọ̀rẹ́, ará àti ọ̀rẹ́. Àwọn aṣọ yìí ó ṣe déédé, kò sí irú ọṣẹ tí ẹ lè fi fọ àwọn aṣọ yìí o. Tẹ bá ti fọ tẹ kó sómi bá ẹtẹ fọ lẹ́ẹ̀kan, tẹ bá ti máa yọ síta tó gbẹ, aṣọ dẹ̀ tún ti ṣe déédé ni. Àbí ẹ rí eléyìí báyìí bó ṣe rí, ẹ lè mú àwọn eléyìí ó ṣe wọ̀ lọ sí ibi iṣẹ́ wa, ibi iṣẹ́ òjọwọ́ ṣe wọ̀ lọ, àbí ibi ìtajà wa. Ẹ̀yin tèmi ẹ má gbàgbé, tẹ bá ní ìfẹ́ sí ìkan nínú àwọn aṣọ wọ̀nyí, ẹ kàn sí ilé iṣẹ́ JBM Fashion. Agoro tí a mú sí orí ètò yìí òní kẹ́ pè sí, ẹ dẹ̀ lè pè sí orí àwọn ago tiwa náà ní ètò léde Èkìtì, kẹ́ pè sí náà. Àbáyín sọ̀rọ̀, WhatsApp nọmba nìkan ni o, aṣọ dẹ̀ ṣìpọ̀ lóríṣiríṣi ní ọ̀dọ̀ wọn. Tẹ bá pè sí WhatsApp nọmba, tí ò bá sí eléyìí tẹ fẹ́ níbí báyìí, wọn ẹ bá wọn sọ̀rọ̀, wọn á dẹ̀ fi ránṣẹ́ sí yín ní orí ẹ̀rọ WhatsApp, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti WhatsApp. Ẹ má gbàgbé o, kẹ kàn sí wa o lórí ètò wa, tàbí kẹ pé JBM Fashion lórí aago yìí, ìyókùn èèyàn ara wọ́n ti dì sí wa.